Hallelujah. Mo kí àwọn ọmọ Ọlọ́run alààyè. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù. Àwa ọmọ Ọlọ́run alààyè. Mo kí wa lẹ́ẹ̀kan sí. Kókó àdúrà mẹ́ta yìí, ẹ jẹ́ ká gbà kárakára látinú Sáàmù láti máa yọ àwọn kókó àdúrà mẹ́ta jáde. Èyíkéyìí Sáàmù tí a bá ti kà, òun ni a ó yọ kókó àdúrà mẹ́ta jáde nínú ẹ̀. Torí náà ẹ jẹ́ á fi ìgbàgbọ́ gbà á dáradára. Torí Ọlọ́run máa ń dáhùn àdúrà látinú Sáàmù lọ́gán. Yóò dára fẹ́mi àtìrẹ ní orúkọ Jésù. Àmín. Psalm 35. Olúwa, gbógun ti àwọn tí ó ń gbógun tì mí. Fi ìjà fún àwọn tí ń bá mi jà. Di asà àti àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi. Fa ọkọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà àwọn tí ń ṣe inúnibíni sí mi. Wí fún ọkàn mi pé èmi ni ìgbàlà rẹ. Kí wọn kí ó dààmú, kí a sì ti àwọn tí ń wá ọkàn mi lójú. Kí a sì mú wọn padà, kí a sì dààmú àwọn tí ń gbèrò ìpalára mi. Kí wọn kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa kí ó máa lépa wọn. Kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn, kí ó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa kí ó sì máa lépa wọn. Nítorí pé ní àìnídìí ni wọ́n dẹ àwọn wọn sílẹ̀ fún mi. Wọ́n wá ihò sílẹ̀ fún ọkàn mi ní àìnídìí. Kí ìparun kí ó wá sí orí rẹ̀ ní òjijì. Àwọn rẹ̀ tí ó dẹ kí ó mú òun fúnra rẹ̀. Ìparun náà ni kí ó ṣubú sí. Ọkàn mi yóò sì máa yọ̀ ní ti Olúwa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Gbogbo egungun mi ni yóò wí pé, Olúwa, ta ni ó dàbí ìwọ tí ń gba tálákà lọ́wọ́ àwọn tí ó lágbára jùlọ, àní tálákà àti aláìní lọ́wọ́ ẹni tí fi ń ṣe ìkógun. Àwọn ẹlẹ́rìí èké dìde, wọ́n ń bi mí ní ohun tí èmi kò mọ̀. Wọ́n fi búburú san oore fún mi, láti sọ ọkàn mi di òfo. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni ní ìgbà tí ara wọn kò dá. Aṣọ àwẹ̀ ni aṣọ mi. Mo fi àwẹ̀ rẹ ọkàn mi sílẹ̀. Àdúrà mi sì padà sí mi ní àyà. Èmi ṣe ara mi bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin mi tilẹ̀ ni. Èmi fi ìbìnújẹ́ tẹríba bí ẹni tí ń ṣọ̀fọ̀ ìyá rẹ̀. Ṣùgbọ́n nínú ìpọ́njú mi wọ́n yọ̀, wọ́n sì kó ara wọn jọ. Àwọn ènìyàn kénìyàn kó ara wọn jọ sí mi. Èmi kò sì mọ̀, wọ́n fà mí ya, wọn kò sì dákẹ́. Pẹ̀lú àwọn àgàbàgebè tí ń ṣe ẹlẹ́yà ní àpèjẹ, wọ́n pa ẹ̀yìn wọn sí mi. Olúwa, ìwọ yóò ti máa wò pẹ́ tó. Yọ ọkàn mi kúrò nínú ìparun wọn, ẹ̀mí mi kan náà lọ́wọ́ àwọn kìnìún. Èmi yóò ṣọpẹ́ fún ọ nínú àjọ ńlá. Èmi yóò máa yìn ọ́ láàrin àwùjọ ọ̀pọ̀ ènìyàn. Má ṣe jẹ́ kí àwọn tí ń ṣe ọ̀tá mi lòdì kí ó yọ̀ mí. Bẹ́ẹ̀ ni kí ó má sì ṣe jẹ́ kí àwọn tí ó kórìíra mi ní àìnídìí kí ó máa ṣẹ́jú sí mi. Nítorí tí wọn kò sọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n
wọ́n ń pète ọ̀ràn ẹ̀tàn sí àwọn ènìyàn jẹ́jẹ́ ilẹ̀ náà. Nítòótọ́ wọ́n ya ẹnu wọn sílẹ̀ sí mi. Wọ́n wí pé, ojú wa ti rí, èyí ni ìwọ ti rí. Olúwa, má ṣe dákẹ́. Olúwa, má ṣe jìnnà sí mi. Rú ara rẹ sókè, kí o sì jí sí ìdájọ́ mi àti sí ọ̀ràn mi, Ọlọ́run mi àti Olúwa mi. Ṣe ìdájọ́ mi, Olúwa, Ọlọ́run mi, gẹ́gẹ́ bí òdodo rẹ, kí o má sì ṣe jẹ́ kí wọn kí ó yọ̀ mí. Má ṣe jẹ́ kí wọn kí ó wí nínú ọkàn wọn pé, bẹ́ẹ̀ ni àwa ń fẹ́. Má ṣe jẹ́ kí wọn kí ó wí pé àwa ti gbé mì. Kí ojú kí ó tì wọ́n, kí wọn kí ó sì dààmú pọ̀. Àwọn tí ń yọ̀ sí ìfarapa mi, kí a fi ìtìjú àti àbùkù wọ̀ wọ́n ní aṣọ. Àwọn tí ń gbéraga sí mi, jẹ́ kí wọn kí ó máa hó fún ayọ̀, kí wọn kí ó sì máa ṣe inú dídùn. Àwọn tí ń ṣe ojú rere sí òdodo mi, lóòótọ́ kí wọn kí ó máa wí títí pé Olúwa ni kí a máa gbéga, tí ó ní inú dídùn sí àlàáfíà ìránṣẹ́ rẹ̀. Ahọ́n mi yóò sì máa sọ̀rọ̀ òdodo rẹ àti ti ìyìn rẹ ní gbogbo ọjọ́. Àmín. Kókó àdúrà wa àkọ́kọ́ nìwọ̀nyí. Pariwo pé Olúwa, gbógun ti àwọn tí ń gbógun tì mí ní orúkọ Jésù. Olúwa, gbógun ti àwọn tí ń gbógun tì mí ní orúkọ Jésù. Wà á káramọ́, wà á gba àdúrà yẹn dáadáa. Àdúrà onísáàmù ni. Pariwo lóhùn rárá pé Olúwa, gbógun ti àwọn tí ń gbógun tì mí. Jésù Olúwa wa, àmín. Kókó àdúrà èkejì, wà á pariwo lóhùn rárá pé àwọn tí ọ̀tá mi dẹ sílẹ̀ fún mi, Olúwa, jẹ́ kó mú ọ̀tá mi fúnra rẹ̀ ní orúkọ Jésù. Pariwo àdúrà yẹn dáadáa o. Àwọn tí àwọn ọ̀tá rẹ̀ dẹ sílẹ̀ fún ọ, sọ fún Olúwa pé kó fi mú àwọn ọ̀tá rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àwọn tí àwọn ọ̀tá mi dẹ sílẹ̀ fún mi, Olúwa, fi mú àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Jẹ́ kó mú ọ̀tá mi. Jésù Olúwa wa, àmín. Kókó àdúrà kẹta rèé o. Pariwo pé Olúwa, Ọlọ́run mi o, dójú ti àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Èrò àti pinnu ọ̀tá mi ò gbúdọ̀ ṣẹlẹ̀ mi lórí o. Olúwa, dójú ti àwọn ọ̀tá mi. Pariwo àdúrà yìí dáadáa. Olúwa, Ọlọ́run mi o, dójú ti àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ìbáà jẹ́ ọ̀tá ìdílé, ìbáà jẹ́ ọ̀tá agbègbè, ìbáà jẹ́ ọ̀tá ilé bàbá, ọ̀tá ilé ìyá mi, Olúwa, dójú tì wọ́n lórí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù Kristi. Àmín. God bless you. Thank you. Jesus is Lord. Wow. Please subscribe to our YouTube channel at Olorun Party TV for music, prayers, messages, movies by Evangelist James Adeni, aka Kinikinse. God bless you.